Odunmorun l'Okemesi-Ekiti náà bí ọbí bàbá rẹ̀ máa kí ọ délé o. ọmọ mo gbé ààrẹ náà kẹ́yìn jọ Odunmorun làgbà oyè ilé rẹ̀ náà o. ó fi pópó rẹ̀ náà ṣe pópó eégún ọmọ ọlọ́sàn owó ọmọ asánjú bí ẹni sọ́ṣọ́ mo gbé mo sọ́ lọ́jọ́ lọ nígbà wo mo gbé mo fẹ̀yìn ọjọ́ ti gba ẹ̀lẹ́ o. ọmọ omi kan tí ń bẹ lẹ́yìn ìkúlé òpè níbi tẹ́gùn tí ń fọṣọ ọmọ erin fún owó jura ọmọ ẹ̀kẹta ògùngùn oṣù ọmọ òwúkùn rí owó bọ̀ dìdẹ̀ ọmọ mo pé ojú ò lẹ́jẹ̀ omi gbé